Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ nípò. Wọ́n ní obìnrin ló wà ní ìdí ikú Ogogo, gbajúgbajà olórin. Ọmọ kan ní àwọn àgbà ló wà ń bẹ̀, àwọn ṣà ń sọ lóríṣiríṣi. Ẹ ti mọ̀ wípé táwo bá ti rí lórí ìkànnì yìí, àwọn ò ní sọ o, ìta bá sọ gan, á ti ṣe ìwádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣé òtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì yìí fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn rẹ̀. Ṣé rí fídíò bàbá wa Wíkókó tẹ̀ ń wò lókè náà? Bàbá wa tú pẹ́rẹ́pẹ́rẹ́ ìdí àti ibi tí kú olóògbé ti wá tí a mọ̀ sí gbajúgbajà Ogogo. Ẹ̀yin èèyàn mi, ẹ wò ẹ ká kọ́kọ́ gbọ́ ti bàbá wa Wíkókó náà káwa náà tó sojú abẹ́ǹkó. Ọmọ amúrin kan dọ́gbọ̀n agogo mo ké nílé ajérò ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀ gbogbo wárangó àga àmọ́ta èdè gbogbo ọlọ́jà mẹ́rẹ̀ẹ̀rìndínlógún ẹ̀yin baálẹ̀ níjòyè gbogbo ẹ̀yin ọ̀tọ̀ kò lóòlù pátá jákèjádò àgbáyé ni mo kí yín o. Ikú ìpẹ̀tà lójú ran nkú ò ní pa wá láì tọ́jọ́ àádàgbà àádògbó láṣẹ Èdùmàrè ẹni máa kú àdàgbà ìbànújẹ́ ò ní wọlé wa mo kí nílé alára mo kí nílé ajérò mo kí nílé ọwárangún gbogbo abánikẹ́dùn pátápátá gbogbo wa ṣe nítorí ara wa ni. Òkú ọ̀mẹ̀yìn àárọ̀ ọ̀run ò ṣẹ́ tí a sọ bárọ̀ ọ̀run bá ṣẹ́ tí a sọ ọyẹ́ ó mú tó wẹ̀l kọ́ mọ́ fi nu omijé wa nù kúrò bí ẹ má sunkún mọ́ àwọn àgbààgbà nù ilé àwọn dà torí pé ojúlọ́kọ́ ọmọdé tó kún pín nísìn gbọ́dàgbà yóò padà kú lélẹ̀ tó túmọ̀ sí pé gbogbo ẹni ó wálé ayé pátá ni ó padà lọ alákejì. Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó àjáwó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀ àánú Olódùmarè ò ní fi wálẹ̀ o. Táíwò Hassan Ogogo ó ti dára lẹ̀ ó ti fi kú ṣàgbà wa òun Yínká Quadri Délé Odùlé Abbey Lanre àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún ìkànnì wọn lágbo òṣèré ẹni tí yóò rí àárín àwọn mẹ́rẹ̀ẹ̀rin ń tọ́ ó gbìyànjú pọ̀ lóòótọ́ Yínká Quadri Ogogo àti Délé Odùlé ní gbogbo èèyàn máa ń rí lójú kámẹ́rà sorry o brain behind gbogbo wọn náà Abbey Lanre ni bí ọ̀tún ṣe sinimá bí ọ̀tún ṣe fíìmù Abbey Lanre ni ó direct ẹ̀ ó ní ẹ̀ka tí Ọlọ́run pín gbogbo wa sí ó ní ẹ̀bùn àmútọ̀run wa kálukú wa àwọn kan dá sí cinematography wọn ò fẹ́ràn kí wọ́n wà lójú kámẹ́rà wọ́n dẹ̀ ń ṣe dáadáa ju ẹlòmíì tó wà lójú kámẹ́rà lọ cinematographer ni wọ́n àwọn ni máa ń lo kámẹ́rà àwọn kan wọn ò ṣe ju sáǹdé lọ àwọn kan wọn ò tàn jóná lọ láìtì la máa ń pè wọ́n àwọn kan ò ṣe ju mékọ̀pù lọ nídìí tíátà wọ́n sì ń jẹun dọ̀la àwọn kan ò kúrò nídìí kọ́sítúmíà kọ́sítúmù lásán làwọn mọ̀ nípa rẹ̀ wọ́n dẹ̀ ń jẹun dọ̀la so àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún àwọn mẹ́ta nú àwọn mẹ́rẹ̀ẹ̀rin ẹgbẹ́ ni wọ́n irọ́ ni wọ́n ṣùgbọ́n wọ́n ní ọ̀wọ̀ àti àpọ́nlé fúnra wọn. Yínká Quadri gba ọjọ́ tàbí ọ̀sẹ̀ tàbí oṣù
lọ́wọ́ Ògògó ọmọ Kúlódò. Ògògó ọmọ Kúlódò gba ó dín díẹ̀ lóṣù kan lọ́wọ́ Délé Òdúlé, ṣùgbọ́n àwọn mẹ́tẹ̀ẹ̀ta you will surely love them, you will always love them because it has different qualities. Ṣé ẹ gbàgbé nígbà tí mo wá lánàá tí mo jẹ́ kó yé wa ni wípé lẹ́yìn ọmọ ìyàwó ẹbí Ògògó Yínká Quadri ni yóò tún mọ̀ lára jù láàrin gbogbo wọn because oníkangun ló nìkangun a máa súnmọ́ra ẹni jura wa lọ. So like I said, 85% Ògògó ó ti wọ káàlẹ̀ lọ lónìí. Mùsùlùmí ni, olùjọ́sìn olùfọkànsìn tòótọ́ ni Táíwò Hassan Ògògó. Òru òní ni wọ́n ti gbé òkú ẹ̀ dé ìlú ẹ̀ Ìlaró. Aago 10 ni wọ́n ti bẹ̀rẹ̀ ètò ìsìnkú. Ká ní wọn ò tètè sin Ògògó láago 10. Ìlú Ìlaró ìbágbàlejò kò ṣẹlẹ̀ rí. Kò sí ọ̀nà tí wọ́n bá gbé gbà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ń làwọn èèyàn bá ti wọ̀lú Ìlaró wá, ṣùgbọ́n àkó tí wọ́n fi ìsìnkú ọ̀hún sí kò jẹ́ kó rọrùn fọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n wọ́n mọ́nítọ̀ ẹ̀ back to back bí ètò ìsìnkú ṣe lọ. Yínká Quadri wọ́n láti bójútó náà. Ṣé náà kejì ọ̀tàn ni? Ṣé náà kejì ọ̀tàn ni? Ṣé náà kejì ọ̀tàn ni? So ṣé náà kejì ọ̀tàn ni? So, like I said, wọ́n láti bójútó Yínká Quadri torí wípé ẹkún tí máàlù yẹn sun lónìí nìkan bí ìgbà tó ọmọdé bá ń sunkún ni o. Ẹ ṣẹ̀ṣẹ̀ nílò láti béèrè bóyá ikú Ògògó dùn Yínká Quadri tàbí kò dùn. So kò sẹ́ni tí ń bẹ́ẹ̀ lónìí tí ò bomi ẹkún lójú bí èèyàn dorí ahun bó bá débẹ̀ yóò sunkún fa kì í ṣe nítorí nǹkan méjì. Kò sẹ́ni ó rorú ẹ̀ sógògó ni why ó yájú ní tí ń tẹnu kálukú jáde nìyẹn. Gbogbo àwọn òṣèré ló lùbẹ̀ pa, kò sí tí wọ́n ó ṣe jù bẹ́ẹ̀ náà lọ. Àkàndọ̀rọ̀ àwí kòǹkò ẹ gbọ́ mi dáadáa, kò sí tí wọ́n ó ṣe jù bẹ́ẹ̀ lọ torí pé oníkìlà kí bá ń gbọ́rọ̀ láfọ̀rọ̀ lọ, bó ògùn bá jí wọn afọ̀rọ̀ ẹnu tí wọ́n làdó. Gbogbo ọ̀rọ̀ tí bá ń du akèrègbè odò ni ó tu fún. Kò sẹ́ni ó mojú tọmọdé òjò láìsí sàn. Èèkàn ńlá lọ láàrin wọn, kọ́lọ̀ ń mọ́wọ́ obì dúró. Àwáyé kú òsí àṣẹ̀ṣẹ̀ tún lè máa sọ ilé yìí fúnra wa wípé gbogbo ẹni ó wá sáyé
God bless you sir ni yóò lọ sálà kejì. So kí làwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kó tó di pé àgbà Òṣùgbó fọwọ́ okùn lélẹ̀? Kí làwọn tó ṣẹlẹ̀ kó tó di pé Táíwò Àsánù jọ̀wọ́ ẹ̀mí ẹ̀ lékú lọ́wọ́? Kò sẹ́ni tí kìí lọ́rọ̀ ìkẹyìn, kò sí, gbogbo ẹni tó máa kú. Ọ̀rọ̀ kan ni wọ́n sọ tí mo fi ní sọ mí mọ́. Kí làwọn ọ̀rọ̀ tí Táíwò Àsánù sọ? Ó níyàwó ni kò níyàwó ni, ìyàwó ń bẹ nílé ẹ̀, ìyàwó ò sí nílé ẹ̀. Eléyùn ọkọ̀ jàǹtí tèmi àkàndọ̀rà okòǹkò lè tí mo lè nìkan dáhùn, ibẹ̀ yẹn dẹ̀ kọ́ ni mo bá wá lónìí. So now wọ́n bí Yínká Quadri lọ́jọ́ 6 oṣù kẹsàn-án ọdún 1959. Wọ́n bí Ògògó lọ́jọ́ 21 oṣù kẹwàá ọdún 1959. Wọ́n bí Délé Òdúlé lọ́jọ́ 23 oṣù kọkànlá ọdún 1959. Ṣẹ̀rí pé ó wà coincidental. Ọ̀rẹ́ mẹ́ta tí wọ́n dọ̀jọ jẹ́ ẹgbẹ́. Elétò bí Ọlọ́run ò sí. Ọlọ́run mọ bí ṣe é tó bẹ́ẹ̀. Tá a bá jọ jẹ́ classmate, lo and behold, a lè má jọ jẹ́ the same age. Lọ́pọ̀ ọgbà a tó máa ń jẹ́ the same age bracket. Torí pé wọn ò bí àánú ilé kan náà. Sán bá bí àánú ilé kan náà láì kìí ṣe ìbejì àlè wá lọ́jọ́ kan náà. Bọ́n bí ìbejì gan ìkan kọ̀ọ̀kan jáde kíkejì ò tó tẹ̀lé. Tó dandan ni ká jura wa lọ. Ṣùgbọ́n mẹ́tẹ̀ẹ̀ta ní respect tó pọ̀ fúnra wọn. Kálukú dẹ̀ ló ń ṣe dáadáa nínú wọn. Nínú àrò mẹ́ta, ìkan ti fà wọn tó kù lẹ̀ lọ. Kò séyìí tó yẹ kó kúnú wọn. Kò sí rárá. Torí pé gbogbo wọn ni baálé ilé. Gbogbo wọn ni breadwinner. Ẹ dákun ẹ bá mi share program yìí, mo fọlọ́run bẹ̀ yín ni. Mo bẹ̀ yín ni. Mo fọlọ́run bẹ̀ yín. Mi ò tó yín bẹ̀ níṣẹ́ o. Ẹ dákun ẹ bá mi share rẹ̀ ní wáyìntì. So Táíwò Àsánù Ògògó kìí ṣe rọ́mọ́ kìí ṣàwàdà mọ́. Ó ti wọ́ káàlẹ̀ lọ lónìí. Ikú bàṣírí ẹ̀dá. Nígbà tẹ́mi àtẹnìkan sọ̀rọ̀ lónìí, nígbà tí wọ́n ń sọ̀rọ̀ torí pé ń tọ́gbẹ́nu gbogbo èèyàn káàkiri ìlú lónìí, ọ̀rọ̀ Ògògó ni. Wá sọ fún tọ̀hún pé lóòótọ́ gbogbo aládágbádá kú. Pàpà síbẹ̀síbẹ̀ náà kò sẹ́ni tí fẹ́ kú láàrin wa. Mo wá ní bí ò ṣe sẹ́ni tó fẹ́ kú láàrin wa ń. Ǹjọ́ nítọ́ mọ̀ wípé ikú nìsinmi. Nínú sinimá kan wọ́n kọ lórin, ẹni tí kú nísinmi, ẹni tí kú nísinmi ooo, ẹni tí kú nísinmi. Bá mi mú bá kò ṣeé wí mọ́, bá mi máa wò kò ṣeé sọ, ọjọ́ àbá tí kò nìyẹn dópin. Ẹni tí kú nísinmi, ẹni tí kú nísinmi ooo, ẹni tí kú nísinmi. Kò sẹ́ni tó fẹ́ kú. Ṣùgbọ́n lọ́jọ́ tí ẹ̀dá bá ti kú, ọjọ́ náà nísinmi ti dé. Wàhálà ilé ayé òkun Ògògó mọ́. Ẹnìkan ni ó wọlé ìdìbò ní 2027 kò kan Táíwò Àsánù mọ́. Iye kan làwọn ọmọ iléèwé ń san ní Redeemer University kò gún Ògògó. Ráìsì tí wọ́n o kò kán mọ́.
wọ́n fowó kówó epo wọ́n yọ owó kò lórí owó epo kò sí ń tọ́kàn ń bẹ̀ wọ́n ní mọ́tò pẹ nìkan lójú ọ̀nà ibì kan kò kan Ògògó mọ́ ìkáyàsókè ò sí fún mọ́ ó ti sinmi because kálá ìkú ni kálá èèyàn kì í kú ni tàbí kálá rọrùn fáwọn èèyàn kan láti má kú rárá èèyàn bá pọ̀ nílé ayé o iṣẹ́ àkọsí ẹ̀dá tá a bá kọ́kọ́ máa ṣe nílé ayé òun ni láti ṣiṣẹ́ dé ọ̀nà tá a fi ní jáde láyé èyí dájú àti mọ́mì mi ẹ má jẹ́ kí n gbà àkókò yín rárá so now mo rí àwọn àpilẹ̀kọ kan tí wọ́n kọ́kọ́ kà kí n tó sọ̀rọ̀ àsọkàn yìí Alhaji Taiwo Hassan Ogogo worth anything ní dáadáa Ogogo worth anything ní dáadáa ẹnu mi gbé yan gan mo lè sọ̀rọ̀ dáadáa ńgbà tí mo dórí program yìí ni torí pé Ogogo worth tribute látàárọ̀ kùtùkùtù lónìí mo ti kò sí ẹ̀yin náà sáré wíwì tí mo ṣe ó ń bẹ lórí ìtàkùn ayélujára bẹ́ẹ̀ bá kó lórí ètò ẹ̀ lọ́ọ́ wò Láwíkóńkó TV ó sì wà Láwíkóńkó tẹlifíṣàn lórí Facebook so ẹni ní as we mourn the painful loss of late Taiwo Hassan ẹ jọ̀ọ́ torí Ọlọ́run let's pay close attention to Sayinka Quadri, Daddy Dele Odole, and the others in the Nollywood. Let's keep them in our prayers and watch over them during this delicate period. You won't truly understand why until you read this post to the very end. Reason yẹn tọkàn mi fi mú wá. Here comes the write-up of a man whose impact remains unshakable, unforgettable, and unbeatable. The life we live is sometimes beyond understanding. The life we live is truly a mystery. We came into this world on different days, from different places, with different stories. Ìyá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí wa. Gbogbo àwa tá jọ pàdé níbi tá ti jọ ṣiṣẹ́ lónìí, gbogbo àwa tá jọ pàdé níléèwé, gbogbo àwa tá jọ lọ sáàfù, gbogbo àwa tá jọ ṣiṣẹ́ níbì kan náà. We came from different places, from different wombs. Lọ́pọ̀ ọgbà ńgbà tí ọ̀rẹ́ bá di ọ̀rẹ́ ìmúmú la máa wí pé a friend or a brother from another mother. Ńgbà tọ́rẹ́ bá jinlẹ̀ la wí bẹ́ẹ̀. Ọ̀gbọ́n Yorùbá ní ọ̀rẹ́ ní dẹgbẹ́. Oríṣiríṣi ẹgbẹ́ tán máa ń pè ní ọ̀rẹ́ dẹgbẹ́. Ọ̀rẹ́ ni wọ́n jọ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí wọ́n tó pé ẹja dẹ́gbẹ́ yìí lẹ̀. Gbogbo àwọn tó dẹ́gbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ̀ Fiban pẹ̀lú Gbénga Adébóyè ló initiate ẹ̀ ẹja dẹ́gbẹ́ kan lẹ̀ fún àwa sọ̀rọ̀sọ̀rọ̀ náà fi dá Fiban lẹ̀. Àjọṣepọ̀ ìfẹ́ tí ń bẹ láàrin wọn ló jẹ́ kí wọ́n ronú débẹ̀. Àjọṣepọ̀ ìfẹ́ tí ń bẹ láàrin àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí mo dárúkọ kò ṣeé kó ẹni tó sì karùn-ún ńlọ dàbí ìyá wọn òun náà ni màmá Rainbow ní tí mo mọ̀ ni mo ń sọ. Ìyá Rainbow is like their biological mother. Bó bá gbọ́ pé nǹkan ṣe kan nu yóò mọ̀ gbọ̀n káàkiri ni màmá yẹn. Kẹ̀dákun nǹkan ò gbọ́dọ̀ ṣe Táyé o, nǹkan ò gbọ́dọ̀ ṣe Yínká o, nǹkan ò gbọ́dọ̀ ṣe Délé o, nǹkan ò gbọ́dọ̀ ṣe nìkan kan lójú màmá yẹn. Wọ́n máa ń sọ pé abiyamọ ni ìyá Rainbow. Òun kọ́ ló bí wọn o, ṣùgbọ́n ó pọ̀n wọ́n sẹ́yìn kí ìyá yẹn náà mọ̀ fọjọ́ lọ́jọ́ lọ. So, with different stories, yet somewhere, because gbogbo wa compliment ara wa nílé ayé ni. Mr. Samson Olasokanmi mi ní Whitey, God bless you sir. Era sticker fún mi mo appreciate. So, àwa láti wá compliment ara wa.
ẹ bọ́ mo yẹ sọ a wá láti wá compliment ara wa. Let me tell you a true life story. Àwọn ọ̀rẹ́ kan ń bẹ tí wọ́n máa ń wá àṣìṣe ọ̀rẹ́ wọn, tí wọ́n máa ń wá ibi tí ọ̀rẹ́ wọn ó ti ṣubú. Ọ̀rọ̀ ní fa ọ̀rọ̀ ní tẹ̀tẹ̀ ní tó sojú èmi lè yé. Lánàá mo brief ọ̀rọ̀ kan nípa lọ sí stage play lájàṣẹ́ ní Kútọ́nù àtàlájì Yínká Quadri àtàlájì Táíwò Hassan Ogogo àti Mama Rainbow. Mo dẹ̀ sọ fún yín pé àwọn ní star tá a fẹ́ fi tajà ń bẹ̀. Gbogbo ìgbà tá a bá ń ṣe rìhásà a máa ránṣẹ́ sí wọn pé ẹ́skísà ń ta fẹ́ lọ ṣe lọ́hùn ta fẹ́ lọ ṣe ijó ta fẹ́ jó níta ẹja jó nù lé. Wọ́n á sọ fún wa pé ká fáwọn date. Gbogbo ọjọ́ tá a mú wọn ò láǹfààní àti wá. Wọ́n ní a máa wọ́rì pé táwọn bá débẹ̀ a máa narrate story fáwọn àwọn dẹ̀ máa àti ẹ̀ dáadáa. Sure kò sẹ́ni tó jí pẹ́pẹ́pẹ́ lójú oorun nínú àwọn tí mo dárúkọ tí ò ní heart perfectly. So àwa ti dé sílẹ̀ sí Àjàṣẹ́ Port Novo. Ńgbà táwọn dé àríbá wọn bí tán wà. Aláǹfààní àti sọ̀rọ̀ púpọ̀ dìgbà tí gbogbo èèyàn ti sanwó wọlé tán. Ẹ̀yìn stage náà ti ń béèrè pé kí la fẹ́ kí ni story yẹn dálé lórí kí ni táwọn máa ṣe. Lọ́jọ́ náà lọ́hùn-ún Ogogo la fẹ́ fi gbá líìdì. Ṣùgbọ́n gba tá a narrate story fún Alhaji Táíwò Hassan Ogogo kọ́lọ́hún dẹlẹ̀ fèèyàn re n tí bàbá sọ lọ́dún náà lọ́ọ̀ ni pé ó ti pọ̀ jù pé n ta fẹ́ káwọn ó ṣe yẹn ti pọ̀ jù àwọn ò lè sáré gbé sórí. Alhaji Yínká Quadri come to his rescue. Wọ́n tẹ́rí gba róòlù yẹn akígbe ọba lásán lògògó ṣe. Ṣé mọ̀ pé ìrètí wa ó pin ìrètí wa ó dòfo tálàjì Yínká Quadri ò bá sí ń bẹ̀. Ṣé mọ̀ pé nǹkan tẹ̀yìn èkúrọ́ tẹ̀yìn ní fàǹfà tálàjì Yínká Quadri bá wo wípé kò lè ṣe náà nù ẹ fi rẹ̀ á wò ra wa nísìnyí. So n tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ni pé gbogbo wa wálé ayé yìí má wo ẹnìkankan gẹ́gẹ́ bí ẹni tí ó wà useful má wo ẹ̀sìn ọ̀rẹ́ rẹ má ṣiṣẹ́ lórí àléébù ẹnikẹ́ni ojú ẹ̀ tó já àárẹ̀ sí ẹ̀ nísìnyí stop doing that ẹ jẹ́ amúlé ayé gún kámúlé ayé tòrò ilé ayé òjò báyìí náà lọ Ògògó ti lọ ló jẹ́ ká máa sọ bí ó bá ṣe dáadáa bá ṣe máa sọ náà rèé látòkè délẹ̀ ẹni tí ó sọ wípé Ògògó ṣe nǹkan tí ò dáa kò tí ì sí àwọn ò bá wọn gbé à ń rí wọn briefly pàdé location náà ni a ní grace láti jókòó tì wọ́n ọ̀nà jìn síra wọn reality ṣùgbọ́n wọ́n wà nínú ẹni tí wọ́n encourage wa táwa náà fi mọ̀ pé ọjọ́ ọ̀la ó dáa wọ́n bá lé wa sẹ́yìn pé ta lẹ́yìn who are you kí lẹ́yìn jẹ́ ta kí lẹ́ lè jẹ́ distinct production God bless you sir kí lẹ́ lè jẹ́ a máa wà discourage a ní dé làtà ibi tá a là dé lónìí so má wo ẹ̀sìn ọ̀rẹ́ rẹ God bless you sir God bless you ma so now ó ní point tí mo mú jáde o now with different stories yet somewhere along the streets of life destiny brought us together and strangers became friends became family Mr. Tunde Okoli ẹni mọ bójú ọmọ God bless you sir and family became an inseparable part of our existence. Gbogbo àwọn tẹ́ ẹ ní lọ́rẹ̀ẹ́ lónìí gbogbo àwọn tẹ́ ẹ jọ ń ṣe lónìí gbogbo àwọn tí mò ń bá ṣe lónìí gbogbo àwọn tí mo ní lọ́rẹ̀ẹ́ lónìí a plan ẹ̀ ká tó kú òǹlé pé a pàdé wọn o kí n sọ pé mo ń jáde o ń pàdé ẹnìkan o bọ̀sún ni yóò mọ̀ jẹ́ ọ̀rẹ́ lásìjọ́ mọ̀ ṣe rárá o nǹkan kan ló mú wa pàdé. Yorùbá ní ẹni ní mú ní mọ ní èèyàn ní mú ní mọ nìyàn ìyá mi ló mọ bàbá mi wọ́n wá ní ọ̀nà méjì lẹ̀dá tí ń pàdé láyé
ọ̀nà méjì lẹ̀dá tí mọ́ra bá a bá pàdé ń bi ìjà á pàdé ń bi eré bá a bá pàdé ń bi eré á pàdé ń bi ìjà ibì kan lọ̀rẹ́ ti máa ń bẹ̀rẹ̀ ọ̀rẹ́ wa dùn ju ọ̀tá lọ. We interacted, we shared dreams bá a ṣe ń pàdé nù o. We ventured into the same businesses, we built things together, we raised our children with love, unity and harmony. Ìyàwó tó pàdé òun náà ìyàwó tó fẹ́ lónìí ìyàwó tí ń bímọ fún ọ tẹ́jọ́ sùn sórí ibùsùn kan náà níbi kan lẹ ti pàdé. Àìmọye ọkùnrin àtobìnrin ló jẹ́ pórí ọ̀kadà wọn ti pàdé inú mọ́tò wọn ti pàdé ojú agbóǹpa tí wọ́n ti pàdé wọ́n sì jẹ́ ìyàwó àtọkọ alálùbáríkà fúnra wọn. Majority ló pàdé nínú ṣọ́ọ̀ṣì wọn ò ní ayọ̀ àtàárọ̀ dálẹ́ rí. Majority ló pàdé ní àsálátù ní mọ́sálásí wọn láyọ̀ àárọ̀ dálẹ́ rí. Yídì wọn ti pàdé o níjọ́ ìtúnu àwẹ̀ yídì wọn ti pàdé lọ́jọ́ iléyá ẹkún lórí ẹkún ìyà lórí ìyà ni. So at first Mr. Olaoluwatoyin, God bless you sir, ṣé mo get here? At first we were like water a mọ̀ sọ pé kò síbi tó mi ò lè sàn dé kò síbi tẹ́dá ò lè sàn dé, separate and flowing in our own directions, but with time life brought us too close that we became like blood, connected by blood. Nobody had to force or explain exactly how Daddy Yinka, Ogogo and Udule are presently before death took one out of the three national heroes. God bless you sir. Mr. Bola Oluwatosin, God bless you sir. So perhaps it was simply written in the book of destiny, but then comes that painful reality we can never escape: death. Oh, Mrs. Bola Oluwatoyin, God bless you ma. Mi ni wáyìntì, God bless you ma. Death, the food every living soul will eventually taste, came quietly and took away one of the major parts of this family without warning. Ikú ò sọ fún wa, without permission, kò gba àyè lọ́wọ́ wa, and without saying goodbye. Kò jẹ́ kí Ogogo láǹfààní láti juwọ́ sí a kó rẹ́rìn músẹ́ kí tọ́rọ̀ ẹ̀kẹ́ ẹ̀yàn jẹ jáde kó sọ pé bye bye mo ń lọ rè o, ẹ̀yin náà ń bọ̀ lọ́jọ́ kan o, ṣùgbọ́n ẹ sáyé rè o, ẹ jẹ́ kíkó kásẹ̀ rí mọ́ yín lọ́wọ́. Because òye yé mi bí àlùjánnà bá ń bẹ ilé Ogogo nù. Lórí àárẹ̀ tó wà hàn ó ní gbọ́kànlé nínú Ọlọ́run, ó ní gbàgbọ́ nínú Ọlọ́run, yóò sì máa fọkàn ṣàdúrà ni. I know him to that extent. Sorry. And now the question that keeps echoing in my heart is, how are the people left behind feeling right now? Ṣé wọ́n ti dákẹ́ ẹkún? Sáwọn ọmọ ti gbóúnjẹ sẹ́nu? Ṣé kò sí àmì kan nínú ilé wọn lọ́ọ̀dẹ wọn lọ́wọ́lọ́wọ́ báyìí? Gbogbo ẹni tó lọ bẹ̀ pátápátá ló ti padà sínú ilé wọn. Wọn ò jẹun kí wọ́n tó lọ, kálukú ti fi nǹkan kún gbà tí wọ́n délé. Bẹ́ẹ̀ lómi bá lóun ọ̀jẹ̀ ìyàwó ẹ̀ pé kí ló dé? Kẹ́ ẹ má jẹun láti ìsìn lọ oṣù mẹ́wàá, kò dá Ògògó padà, ẹ fi nǹkan nù. Ní tó ti bàjẹ́ ká má jẹ́ ọba tí ò ti bàjẹ́ jẹ́. Ẹ̀yin náà gbọ́nú ọ̀rọ̀ rẹ̀ ó ní ọ̀sà séun fáìmọye oṣù fáìmọye ọdún. Sẹ́yìn náà tún wá gbé ọ̀sà ni ẹ má kó bá mi o, ẹ jẹun o. Ẹ̀rù ń yọ mí bà bí mo bá rántí ọjọ́ àti rọ̀run, mo bá dé oyè àbẹ̀fẹ́ Olúgbénga Adéwùsì lọ́kọ, ẹ̀rù màmá ń yọ mí bà o bí mo bá rántí ọjọ́ àti sùn o. Ọkèmí nìkan ní yàrá, gbogbo ayé àrèlé, ìwà mi á bá mi dé sàré òkú o, owó àtọmọ ò lè bá mi lọ, á lọ láàrú lóòótọ́. Ògògó nìkan wọ́n kìbọlẹ̀ ọmọ kúlódò, wọ́n rọ́yè pẹ̀lẹ́ lórí, kò sólólùfẹ́ tó pé
ẹ dákun torí Ọlọ́run ẹ dáwọ́ sọ́fẹ̀ dúró ẹ jẹ́ ń bọ́ bẹ̀ kẹ́ ẹ rọ́yè pẹ̀lẹ́ mi náà lórí mọ́ bẹ́ẹ̀ kò sí béèyàn bọ́ bẹ̀ wọ́n yọ jáde padà. onílé relé Ògògó wà ń bẹ̀ Ògògó wà ń bẹ̀. So how are the people left behind feeling right now? May God strengthen the family. Friends, colleagues, and everyone whose heart is heavy with this loss, let us remember them in our prayers. I honestly never wanted to bring this on board, but I cannot keep quiet because Taiwo Hassan Ogogo Kulodo was not just an actor to me. Honestly, he was a mentor, a father, a builder, a role model, and one of my favorite actors. And when I say favorite, I mean every word of it. Your impact was felt. Your craft spoke. Màmá tí mo lájọ sọ̀rọ̀ lónìí, ó ní Ògògó sì mọ heart bí ẹni pé nǹkan yẹn ṣẹlẹ̀ rí live. And that was the truth. Nothing but the truth. Acting ẹ̀ ó máa jẹ́ kí acting ó wù ọ́. With that simplicity, yóò máa deliver lẹ́yọ̀ kọ̀ọ̀kan. You will fall in love. Your presence mattered, and sense of fashion and action are undeniable. Kò fẹ́ action pọ̀ bí Ògògó now. What are you talking about? When you talk of man of action, you see Ògògó látòkè délẹ̀ tán bá sọ pé ọmọ kí ló ṣe network yìí Ògògó wọn sọ. So sleep peacefully bá mi. May your soul rest in perfect peace, and may God grant your family the strength to bear this irreplaceable loss. Rest in peace. Taiwo Hassan Ogogo Kulodo. Ẹnìkan lọkọ ránṣẹ́ bẹ́ẹ̀. Alright, mo mọ̀ pé yìí náà ó ṣeé ṣe kẹ́ ẹ bá fídíò yìí pàdé. Ìkan nínú àwọn fídíò tí Taiwo Hassan Ogogo, Alhaji Kakodri, Kurama Tete àti Délé Òdúlé tí wọ́n ti jọ dúró nígbà tí wọ́n lọ fíṣítì film village ọ̀gá Délé Òdúlé. Àwọn brothers everybody kí ló ń ṣe wọ́n? Ọ̀gá mi tó dàgbà jù láàrin wa orí àwọn bàdá mi. Òwò bí Délé Òdúlé ṣe ń sọ̀rọ̀ kí ló ń ṣẹ̀yìn ẹ fẹ́ mẹ́ni tó dàgbà jù láàrin wa ni orí àwọn bọ̀dá mi ò pé bí ẹni pé wọ́n jù lọ láìmọye ọdún. Wọ́n ní máa fi mí pa báyìí. Ògògó nìyẹn. Gbogbo yín ilẹ̀ kéré sí wa. Ẹ̀yin náà dàgbà o. Ọmọ tí àbúrò tó lọ sí òkú ẹ̀gbọ́n ẹ̀ ní òwò ó má burú ẹ̀ dání. Kí ló ń tà láti sọ fún ọ? Nígbà ṣe sìnkú èyí. Nígbà tí wọ́n náà òun mọ̀ ẹni tó dúró yìí ẹ̀gbọ́n mi ni. Ó dọ̀ right ìwọ ọ̀jọ̀dẹ ni. Yínká Quadri ló náwó sí yẹn o. Ìṣègbè ilé 23 good days ni mo fi ju báyìí lọ. Ògògó ní 23 good days ni mo fi ju báyìí lọ. 23 good days. Now, lánàá fídíò kan resurface àbọ̀ surface ní ẹ̀yìn grammarian lórí ìtàkùn ayélujára nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Ògògó Alhaji Taiwo Hassan Ogogo ṣe pẹ̀lú sọ̀rọ̀sọ̀rọ̀ kan níbi tí wọ́n ti sọ̀rọ̀ nípa bí àìsàn wọn ṣe bẹ̀rẹ̀. Mo nígbàgbọ́ pé ẹ rí nínú ẹ̀ ni wọ́n ti ṣàlàyé iye oṣù tí wọ́n tán fi bátù ọgbẹ́ inú àìsàn ọgbẹ́ inú, báwọn ó ṣe máa po ẹ̀jẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Meanwhile, lọ́pọ̀lọpọ̀ ìgbà bí èèyàn bá ń wúkọ́ tí bá ń po ẹ̀jẹ̀ àwọn èèyàn sọ wípé àṣàsí ni, wọ́n á ní wọ́n fún ní nǹkan jẹ ni,
medically ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́dá ó fi po ẹ̀jẹ̀ kó lè wà on record ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu Alhaji Taiwo Hassan Ogogo fúnra lára wọn. ẹ gbọ́ mi ò mu sìgá mi ò mu gbó onítàn bá fò ní ọtí ẹyọ kan ẹ gbọ́rọ̀. In fact àwọn tó ń mọ̀ mi ti máa gba ìgò ọtí kan báyìí ìgò Schweppes méjì máa wà lẹ́gbẹ̀ẹ́ tí mo máa fi ní ìsẹ̀ orí ẹ̀kọ́ yẹn náà máa wà tí lè máa fi mú kí ni ọtí ìṣẹ̀lẹ̀ àkókò ṣe mọ̀ kí ara yá láàrin èèyàn tí n bá mú náà rárá kò ṣe kankan ṣe kankan. Location kan mo lọ lọ́jọ́ náà lọ́hùn-ún mo ṣàkọsí pé nǹkan kan mú mi níbí báyìí ó mú mi lẹ́yìn ìdíwà yìí. Bàtà wọn fi pé nǹkan bí ìṣẹ́jú márùn-ún mi ẹ̀ fẹ́ comfortable mọ́ tí ó ṣàti jẹ nínú gbogbo kínyẹn náà wò láìpẹ́ this is cool. ẹ gbọ́ gbogbo ibi tí ọ̀sà ti jẹ nínú gbogbo kíní ẹ̀ ni wọ́n wò báyìí ọ̀sà ti jẹ ìfun ló máa ń ṣiṣẹ́ pẹ̀lú. ọ̀sà mi ní láwọn kan ò ní máa ń lo mọ́dá èmi kan máa ń tí nígbà tí ní màlẹ́ríà díẹ̀ máa ní nǹkan lo alábòkun àtọ̀sán rẹ̀ wọ́n ní dókítà bá ká ọmọ ìgbà ẹ̀yin lẹ́ kó bára yín o ìlú ti ṣẹlẹ̀ gan ní léyìí. wow wọ́n ní tí nǹkan bá ṣe òun kí lóun máa ń lò bóun bá ń ṣe ibà òun ó mu ọsàn wẹ́wẹ́ àtàlábùkún dókítà fi gbé ta Alhaji ẹ̀yin lẹ kó bára yín gan pẹ̀lú àwọn nǹkan tẹ́ ń jẹ àti tẹ́ ń mu níbi tí jẹjẹrẹ ti ráǹfààní àti wọlé nù torí pé ọgbẹ́ inú fúnra lára ẹ̀ ó ti níbi tó gan ti jẹ ṣẹ́ẹ̀sì mọ̀ pé bẹ́gbò bá ń bẹ lẹ́sẹ̀ elégbò tí ìsín bá ń wọ̀ ọ́ wọ́n á mọ̀ ń pe kinní kan ní tetanus bí nǹkan míì bá ń wọ̀ ọ́ èyí ó tún nǹkan míì ó tún ṣèyàn láti bí egbò tó mú yàn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tí wọ́n ń pè ní ọ̀sà mo bá research nípa ọ̀sà wọ́n jẹ́ kó yé wa wípé ọ̀sà ò kì í dúró sí àbí nípa ọgbẹ́ inú àbí nípa jẹjẹrẹ nǹkan fẹ́ ká máa lákọ̀ ọmọ lórí ni ìyẹn kánsà ìwádìí jẹ́ ó yé wa wípé kì í dúró sójú kan níbi tó ti bẹ̀rẹ̀ ńlẹ́ kàn máa fi pè é bó bá jẹ́ lungs ni ẹ pé ulcer of the lungs tàbí cancer of the lung tó bá jẹ́ liver ni ńlẹ́ fi pè é ṣùgbọ́n lè kúrò nígbà kó lọ sí lung ó lè kúrò ní lung kó wá sí liver ó lè kúrò ńbẹ̀ kó tún lọ bòmíì kó tún lọ kidney ṣùgbọ́n bí tó ti bẹ̀rẹ̀ ló kọ tẹ́ fi máa pè é. ọ̀sẹ̀ ẹ̀wẹ̀kẹ̀ ó ní ọ̀sẹ̀ yẹn ti wà lára yín bọ̀ gbogbo nǹkan tẹ́ ń lò sí malaria ṣe yìí òun ló dá gbogbo ìṣú ilẹ̀ pátápátá. ẹ ṣáà máa lò like almost 6-7 years lórí ààrẹ tá à ń sọ yìí ọdún méje tí. 6-7 years lórí ààrẹ tá à ń sọ yìí ẹni ó bá rí Ògògó lọ́dún náà lọ́hùn-ún majority ò nígbàgbọ́ wípé ọ̀tọ̀ ní nǹkan tó ṣe é àrùn ìbálòpọ̀ ni wọ́n rò pé Ògògó ní nígbà náà Ògògó wà forced láti sọ̀rọ̀ ọ̀ta àwọn tó bá màsìkò gbà náà can testify to it ń pé Àkàndá ọ̀rọ̀ Awíkonko máa ti ń sọ nígbà tí Ògògó máa kúrò nínú àìsàn yẹn ojú ti sọ kalẹ̀ arẹwà ọmọkùnrin ti di jọ́gọ́lọ́ àsìkò tó Ògògó wá jẹ́bò nìkú ló ń dé ó máa ń sọ kàtígóríkálì pé ó lárùn ìbálòpọ̀ o àwọn yóò tó máa yín mú náà ní àmì pé kó sí social media ó lárùn ìbálòpọ̀ wọn tán rẹ̀ nígbà tó ọmọkùnrin jẹ́bò padà everybody kọ́rọ̀ wọn jẹ àṣé ọ̀sà ni lóòótọ́ máa bí odidi ọdún méje títí màá máa bí ẹ̀jẹ̀ ni for good 7 months orí ìjókòó ni mo ti ń jẹun
kò lè dọ̀bálẹ̀ kò lè doríkodò tó. Allahu Akbar. Ìwọ rò pé ó ti tán ibi tó gbé worst dé eyín tí mo ṣe bọ̀ láti Mẹ́kà removable eyín ni. lásìkò àìsàn yẹn lo and behold before the sickness ẹ̀yin tẹ́ bá rántí ń gbà náà ẹ mọ̀ bá mi rántí Ogogo ni poster boy Ìdúmọ̀tà nílé movie lọ́dún náà ní gbogbo ìgbà yẹn Ìdúmọ̀tà náà ti ń ta fíìmù Ìdúmọ̀tà lẹ́ẹ̀tì lọ kó fíìmù apart from pé mi wà nínú tíátà mo wà nínú ANTP nígbà yẹn mo tún wà nínú video club mo tún ṣe video club fíìmù tí Ogogo ọba ti sí ń bẹ̀ à ní ra o tó ráwọn èèyàn nígbà lọ́wọ́ àwọn ò ní wò ó Ogogo ni poster boy ní Ìdúmọ̀tà Yínká Quadri ò kí ń jowó ẹ̀ Délé Òdúlé ò kí ń jowó ẹ̀ wọ́n rálé ràǹdí ara wọn support ara wọn ńgbà tára Ogogo yá tán àwọn Yínká Quadri Délé Òdúlé we always ask you for role for Ogogo níbi tí ìfẹ́ ọ̀hún jinlẹ̀ dé tí èèyàn kan kò lè ráàrin wọn kò túmọ̀ sí pé wọn ò ní bára wọn jà o wọ́n ń jàjà fẹ́ wọ́n ó béèrè róòlù f'Ogogo bẹ́ẹ̀ bá pè wọ́n sí location t'Ogogo fi integrate sínú tíátà padà kó tún tó rẹ́sẹ̀ wálẹ̀ padà lóòótọ́ làpá ò dàbí ojú ara mọ́ torí pé kó tó dìgbà náà ọ̀pọ̀lọpọ̀ òṣèré orí ìtàgé tó kéré ńgbà náà ló ti dìde ṣùgbọ́n torí pé àwọn èèyàn kan ń bẹ tó jẹ́ pé 20 ọdún tí wọ́n bá tilẹ̀kùn ìjọ́kíjọ́ tán bá tó ṣílẹ̀kùn wọn jáde padà wọn ò tún tàjọ anybody lọ. ìbẹ̀ rántí Ibrahim Chatta ó sọ ńgbà kan tóun bá ti pé iye ọdún báyìí òun ò ṣe sinimá mọ́ ẹ̀bẹ̀ pọ̀ ní ẹlẹ́bẹ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bẹ̀ dákun máa ṣe máa bá wa háàtì afẹ́ máa rí ọ afẹ́ ńgbà tí ẹ̀bùn wà ní o bí èèyàn lásán bá dánrú ẹ̀ wò ọjà ọ̀tàn gbá ẹ̀. Ibrahim Chatta is one of those people tó lè sọ pé mo fi iye ọdún kan lẹ̀ wọn háàtì mọ́ n ó tún padà háàtì tó bá yá. Is somebody like Guardiola coach Barcelona ó gba 14 trophies within 4 years wọ́n ní kó tẹ̀síwájú ó ní no ó ní I am exhausted I want to have a sabbatical. Gbogbo club ní ń pè máa ń bọ̀ á fún iye báyìí á san iye báyìí fún ọ wo jẹ́ béèrè iye tó bá wù ọ́ á fún black check. Ó ní rọ̀ o òun fẹ́ sinmi ní sẹ́ẹ̀. Ó lọ sinmi lọ́dún kan. Àbájáde ìsinmi ó gba Germany lọ ó lọ coach Bayern Munich. Kò rí Champions League gbá ń bẹ̀ ṣùgbọ́n ó gba league fún wa kó tó kú. Kí ló ṣe network yìí báyìí torí Ọlọ́run. So ẹja gbọ́rọ̀ Ogogo tán. tó máa ń yọ kò sẹ́ni tó wọ́n ya stars báyìí ó máa ń mú àwọn èèyàn kan lọ ṣe ni jẹ́ ọkọ̀ mú kan tí ẹ̀ ọ̀hún yìí lọ́wọ́ kí wọ́n bá mú un dání báyìí níwájú ilé mi mo dẹ̀ díjú báyìí sọnù. Ó sọ yín mọ́kànù. All right. Irú èèyàn wo l'Ogogo? Àpilẹ̀kọ kan náà rèé. The mark of a true father. Beyond the screen, Alhaji Taiwo Hassan Ogogo was his children's greatest hero. Àtàwọn ọmọ ẹ̀ wọ́n máa ṣe bí bébì wọ́n máa ṣe bí ọmọ kéékèèké. They say a man's truest legacy is not the wealth he leaves behind or even the trophies on his behalf. It is the depth of love in the hearts of his children. Àwa bàbá ẹ jẹ́ ká máa sún máwọn ọmọ wa ẹ jẹ́ máa bá àwọn ọmọ wa ṣeré. Ẹ má jẹ́ káwọn ìyàwó wọ́n sọ wá di ẹkùn tágìrìgì gbére ẹ̀ níjà. Òde kẹ́rù ọbẹ̀ lẹ́rù òde káwọn ọmọ gbọ̀n jìnnìjìnnì ẹ jẹ́ ayọ̀ eléyìí kúrò nínú oríkì àwa bàbá. Play with your children. Béèrè tí wọ́n kọ́ léèwé béèrè tí wọ́n jẹ béèrè pé tí wọ́n ti jẹun nú wọn wá sọ́dọ̀ gbé wọn lẹ́sẹ̀ tán bá kéré. Irú bàbá bẹ́ẹ̀ l'Ogogo àwọn ọmọ ẹ ti dàgbà
ṣùgbọ́n still ìmọ̀ ń ṣe wọ́n bíi bébì ni yóò sì máa wú ọ lórí. So in Nollywood and millions of fans mourn the passing of the iconic Alhaji Taiwo Hassan, affectionately known as Ogogo. Our focus here shifts to the beautiful unbroken band he shares either on our television screens, but to his children, Lolade, Ibrahim, Halima, Lima, and Kira, he was simply daddy. A present, fiercely protective, and deeply loving anchor who poured his absolute best into raising children. The profound grief and absolute dedication shown by his daughters and son during his final days didn't happen by accident. It was the harvest of a lifetime of deliberate, unconditional fatherly love. He didn't just provide. Torí majority nínú wa a nígbàgbọ́ pé kákan ṣiṣẹ́ owó ni, kákan pèsè owó ni, mo ti ránjẹ sílé fún wọn, tún wà láwọn, mo sanwó aṣọ, mo sanwó skul wọn, mo raṣọ sí wọn lọ́rùn. Ẹ wo, ẹ jẹ́ kí màmá ọmọ ṣe dákun torí Ọlọ́run, gbé ìfẹ́ rẹ sáwọn ọmọ rẹ lọ́kàn. It was the harvest of a lifetime, a deliberate and unconditional fatherly love. He didn't just provide, he listened, he monitored, he mentored, and he stood as their biggest cheerleader. He taught them humility, respect, and unity, virtues that shone brightly as they stood firmly by his side until his very last breath. Ìyàwó méjì l'Alhaji Taiwo Hassan Ogogo ní. Kọ́ wá lè mọ̀ pé ọmọ ìyàwó rẹ̀ ọmọ ìyálé rẹ̀. Ìyálé according ó bímọ méjì. All right. Here we believe in celebrating our legends, not just for their act, but for the beautiful humanity they brought to our world. Ogogo didn't just act out of fatherhood on screen. He lived it perfectly in his own home. Thank you, Baba, for showing the world that it truly means what it truly means to be a loving father. The devotion of your children is the ultimate proof that you ran a glorious race. Our hearts and prayers continue to be with the Taiwo Hassan family. Your father's crown of love will never fade. Yẹ́rí pé mi náà sọ bẹ́ẹ̀ pé àwọn ọmọ yẹn ogun ńlá ni. Now, ẹ já sọ̀rọ̀ díẹ̀ nípa first wife Ogogo, Madam Ajoke Taiwo. There's something unique about this man. Being a devoted Muslim, do you know pé Christian ìyàwó ẹ̀ àkọ́kọ́? Alhaji Taiwo Hassan practice Islamic religion. Ìyàwó ẹ̀ practice Christianity. Ẹ̀sìn kan ò dí kan lọ́wọ́. Ogogo ọ̀dẹ̀ ever force ìyàwó ẹ̀ pé kó wá ṣe Islam rèé. Àwọn àfáà kan sọ bẹ́ẹ̀ pé ìjọba mú ọ tó fi ń ṣe Islam tíyàwó rẹ wá ń ṣe kiri yó inú náà nílé rẹ. Ìmí gan lè sọ pé ó yẹ kán pọ̀ ni. Níbi tí wọ́n sínwé dé ó lè pé ó yẹ kán pọ̀ ni. So Alhaji Taiwo Hassan tí gbogbo èèyàn fẹ́ràn lélẹ̀ yìí ó ń ṣe mùsùlùmí jẹ́jẹ́, ìyàwó ẹ̀ ń ṣẹ̀sìn kírísítẹ́nì jẹ́jẹ́. Ìyá Jésù gan ni wọ́n ń pè ìyàwó ẹ̀, kì í ṣe pé ń yọ sí lábẹ́lẹ̀ o, ìyá Jésù wọ́n ń pè é. Ajoke Taiwo, the woman known as Ìyá Jésù. Ajoke Taiwo is the first wife of the late Nollywood veteran Taiwo Hassan, popularly known by his stage name Ogogo, one of the Yoruba cinema's most recognizable actors, whose death on August 23, 2026, following a battle with stage 4 cancer, has drawn tributes from across the Nigeria entertainment industry. Affectionately known within a community as Ìyá Jésù, a nickname reflecting her devout Christian faith, Ajoke's marriage to Ogogo crossed a religious line that many Nigerian couples navigate with quiet care, while Ogogo remained a devout Muslim throughout his life and career. Ajoke practiced Christianity.
with the couple maintaining their individual faiths within their household rather than either partner converting to match the other. A domestic arrangement that speaks to a brother often unremarked upon reality of interfaith family life across Yoruba land. Together, Ajoke and Ogogo raised 2 daughters, Halima Taiwo and Shakira Taiwo, whose names themselves carry the blended religious and cultural identity of their upbringing. Ogogo will later marry a second wife as well, a family structure not uncommon within certain Nigeria cultural and religious context, particularly among the 4 Muslim households of his generation. Mẹ́lọ̀ Ọlọ́run wí lọ́rọ̀ àwọn Mùsùlùmí, mẹ́lọ̀ Ọlọ́run wí lọ́rọ̀ àwọn Christian náà, àwọn ìgbàlódé pásítọ̀ ló dojú gbogbo ẹ̀rú, ní ọkọ kan, aya kan, wọn ò wá là fún wọn pé ẹni tí ó bá ṣe alàgbà, àbẹ́ni tí ó bá joyè díkìn ni wọ́n ní kó fẹ́ ìyàwó kan kó lọ́kọ kan. Kì í ṣe gbogbo ayé. Olùdásílẹ̀ church ń bàbá mi, ìyàwó 9 ló ní, mọ́ mi ni ìyàwó tó kéré jù. Ìwọ náà wá imagine ká ní wọn ò bí mi ayé. Kí ẹni mẹ́tí ń jáwé kóńkó. Ká ní wọn ò bí mi sáyé. Bá mi ti lé lọ́mọ 100 ọdún kan tó bí mi. Èmi rèé o. Ń lọ jẹ́ kí gbogbo ojú ó tètè funfun o. Ń táwọn ọmọ Ọ̀yọ́ kan fi máa ń bú mi nu. Tó ti kékeré darúgbó. Kò majority wọn ò sì dáa tó mi. Bá a bá jọ dúró lójúkojú, majority wọn ò lè dúró bí tí n bá dúró sí. Irun gbọ̀n funfun, irun orí funfun, ń bọ̀ jẹ́ pé ọmọ arúgbó ni mí, ọmọ àfarúgbó ara bí. So, beyond the details, Ajoke Taiwo has largely remained outside the public eye, in contrast to her husband, who spent over 4 decades as one of the most visible faces of Yoruba language Nollywood, appearing in landmark films from Oblo in the 1990s through to Anikulapo in more recent years. Much of what is publicly known about her life comes featured through profiles and tributes centered on her husband's career rather than independent coverage of her own. A tribute continued to pour in following Ogogo's passing. Ajoke Taiwo's role as one of the family members closest to him throughout his decades in the industry remains a quiet but significant part of the actor's personal story. Now, ọ̀rọ̀ wá l'Ogogo sọ kàn yín. Gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn ọmọ Alhaji Taiwo Hassan Ogogo ṣe fi ìta, ó screenshot WhatsApp message wọn àti bàbá ẹ̀ níbi tí bàbá ẹ̀ ti sọ pé don't cry. Ogogo ni mo gbọ́ pé òun sunkún. Ẹ mọ̀ pé tẹ́ bá ń sunkún, ẹ máa jẹ́ kí ìbànújẹ́ ó kún ọkàn mi. Ṣé ẹ nígbàgbọ́ nínú Ọlọ́run Allah ni? Tẹ́ bá nígbàgbọ́ kò sí nǹkan kan tí ó ṣe mí. Ní tí wọ́n ń pè ní akẹnu, ní tí wọ́n ń pè ní babanu. Ibẹ̀ la ti máa ń lo òwe gbàmígbàmí ọ̀yàgbà. Ẹranko wúwo ń lé mi bọ̀kọ̀ yọmọ ọdẹ. Ó ń fi àwọn ọmọ ẹ̀ lọ́kàn balẹ̀. Ẹ já gbọ́, one of the daughters of veteran Yoruba actor Taiwo Hassan, popularly known as Ogogo, Kira Taiwo, has shared an emotional message she exchanged with her father before his death. Kira shared the message on an Instagram story on Monday, following the actor's death on Sunday at the age of 66. The conversation, dated July 26, showed Ogogo reassuring his daughter and urging her to remain strong. In the exchange, Ogogo told Kira that seeing her and her sisters smile gave him strength, while
gave him strength while urging her not to cry. He said, and I quote, he wrote, and I quote, "How are you? I heard you are crying. Seeing you and your sister smile is making me strong. If you cry, it will make me sad, and I will start to think, Imarono condition tí mo fi ń ṣe." The actor, who was Muslim, further encouraged his daughter to trust in Allah, written, and I am strong. Happen to me, inshallah. If you do, then don't cry, my princess. So, ngba tí Kiranda bàbá ló ní daddy, I'm not crying o. Don't mind Halima. I trust in Allah, sir. I love you very much. Ogogo de dalo. Love you too, my princess. So, ilé ayé, ilé asán, ilé ayé òmúlẹ̀ mófo, ilé ayé ilé yìí kì í ṣe àwa lọ o. Gbogbo ẹni ó wálé ayé ní ọ̀lọ́ alákejì o. Gbogbo àtàrí tí ń wọ̀run mọ̀nà ní ọ̀wọ́lẹ̀ sùn o. So, gbogbo ọmọ kóòtù òjíire bí ilé lóko lódò lẹ́yìn odi. A kó ara fẹ́ra o. A kó àsẹ̀yìndè yẹn wa tó lọ. A ní fi rú ẹ̀gbá lágbára Ọlọ́run. Ẹ ní fi kú sí gbore yín o. Àwa náà ò ní fi màtí ìgbà tiwa o. Láwíkóńkó TV lórí YouTube. Ẹ rè wo fídíò ewì tí mo fi ṣe tribute fún olóògbé Alhaji Taiwo Babatunde Hasan Ogogo ọmọ kúlódò ọmọ wọn nílùú Ìláró ní Yewa. Àánú Olódùmarè ní fi wọ́n sílẹ̀ o. Ẹ like ẹ follow page mi lórí Facebook Awikonko Television. Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV. Awikonko TV. Bákan náà ẹ máa bá ń wo Onídèmọdè game show. Mo ti upload another episode sí Awikonko TV. Kọ̀nà ní nǹkankan fún ìgbélárugẹ èdè àti àṣà Yorùbá ni, for the preservation of Yoruba language, culture, heritage and traditions. Kò sẹ́ni mo rí sẹ́yà. Àánú Olódùmarè ní fèsì. Ẹni nǹkan pàtàkì tẹ́fẹ́ kájọ sẹ́jà sọ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. Gbogbo ẹ̀yin tẹ́ ra sticker fún mi pátápátá, iná ò ní tán wo yín o. Ẹ ní jẹ egun kẹ́yìn ẹran. Ikú ò ní pa àìsàn ò ní ṣe ẹ ní di àròkiri yàn tó kù lágbára Ọlọ́run. God bless you. Orun ayọ̀ lásùn. Àní tójú òun dojú kú. I love you all. Bye gàrí o. Hey, my brother. Mo rí bẹ́ẹ̀. Kò ì close lóòótọ́ kí ló dé? Why you no close? Kí ló dé tí o close o? Mo ti wà online o, ti wà online o. Kí ló dé? A ò ní rí jù báyìí lọ. Ó dàbọ̀.